bless God for another beautiful Sunday. And we say thank you, Jesus. We couldn't come on air last Sunday because of situations beyond our control. But we bless God who is faithful, who has been our shield, our guide, and our pathway to success. We pray this morning that in the name of Jesus Christ of Nazareth, the hand of God will rest upon us. We believe that whatever it is, in every situation, Ọlọ́run ni yóò máa jẹ́. He has always been God from the ages past. From the time of our fathers to this present time, He has been God. And further down than this, if Jesus tarries in coming, He will continue to be God. We bless His name. We adore Him. We glorify Him. We say thank you for His faithfulness. For all He has done, we say thank you. Àgbé Ọlọ́run ga lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí Jésù sọ. Jésù sọ̀rọ̀ nípa wúndíá mẹ́wàá, the 10 virgins. Jésù fi wọ́n ṣàkàwé tó pọ̀. Ṣùgbọ́n primarily Jesus spoke about the 10 virgins having a jar of oil and their lampstand. And some had the lampstand alone, they didn't have a jar of oil. And the Bible said, that is the most intriguing part of this. Ọkọ ìyàwó sì pẹ́ kó tó dé, Matthew 25, I think from verse 5. Wọ́n ní gbogbo wọn sì tògbé àti tó ní extra àti tí ò ní extra. Wọ́n sì sùn lójijì ariwo dé. It goes a long way to tell us so many things. But before we go into the details, let us pray. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ayérayé, èémí inú ènìyàn gbogbo, Ọlọ́run kan ṣoṣo tẹ́rù kì í bà, ògo ni fún orúkọ rẹ̀. Fún gbogbo etí tó ń gbọ́ wa, fún gbogbo ojú tó ń wò wá, Ọlọ́run lónìí jẹ́ kí ìmọ́lẹ̀ kó tàn, jẹ́ kí ọwọ́ agbára rẹ kó gbé wa ró, jẹ́ kí àánú kó dìde fún wa, ojú má jẹ́ kó tì wá, ọ̀tá má jẹ́ kó yọ̀ wá, ayé má jẹ́ kó béèrè Ọlọ́run wa. Ìwọ ni o Jésù, kò sẹ́lòmíràn. Nínú ìrìn àjò ayé jẹ́ kí àánú kó dìde. Gbogbo àdánwò àti ìgbéraga Sátánì Olúwa bá wa tẹrí ẹ̀ bá. Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ kó farahàn. Pa wá mọ́ ní àlàáfíà pípé. Jẹ́ kí orí ọ̀fẹ́ rẹ kó tó fún wa. Ní ti ọjọ́ ológo yìí Jésù àti ní ọ̀sẹ̀ tuntun yìí, jẹ́ kí àánú rẹ kó fọhùn fún wa. Jẹ́ kí iṣẹ́ ìyanu ńlá kó ṣẹ. Má jẹ́ kí ojú kó tì wá. Má jẹ́ kí ayé kó béèrè Ọlọ́run wa. Agbára tó fi ń jí Ọlọ́run lórúkọ Jésù fi jà fún wa lónìí. Jẹ́ kí ojú kó tì ọ̀tá. Jẹ́ kí ìrètí ẹni bí lórí wa kó dasán. Gbogbo ìgbésẹ̀ ìgbàgbọ́ tá ó gbé lórúkọ rẹ Jésù jẹ́ kó já sí ìyanu. A ó yìn, a ó gbé ọ̀gá. Ó ṣe onímájẹ̀mú ayọ̀. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. A gbé Ọlọ́run ga fún iṣẹ́ agbára tí ó ṣe lónìí. A yìn lógo nítorí pé ó ní Ọlọ́run. A dẹ̀ gbàdúrà pé ní orúkọ Jésù ayọ̀ wa yóò kún. Pé ní orúkọ Jésù ìlérí yóò ṣẹ fún wa. Pé ní orúkọ Jésù inú wa yóò dùn. We are going to take a Bible text from the book of Matthew, chapter 25, verse 1 to 12. Àníkàjú bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n òye tá fẹ́ kó yé wa ń bẹ̀ ni wípé bí àṣà olórin kan, I think it was King Sunny Adé. Múndíá mẹ́wàá ló pàdé Jésù, márùn ló lọ́gbọ́n, márùn kò lọ́gbọ́n, márùn tó lọ́gbọ́n mú òróró dání, márùn ṣàlàyé mú òróró dání. Ó wá ní èmi yóò tún fìtílà mi ṣe kí n máa gbàdúrà nínú ìjọ mímọ́. Èmi yóò tún fìtílà mi ṣe ọkọ ìyàwó ń bọ̀. Now what does it mean? Mo máa sọ nípa ti ara, mo máa sọ nípa tẹ̀mí. We're gonna kind of do a kind of a situation whereby we'll bring out the spiritual implications of the 10 virgins and the physical implications of the 10 virgins. What are the physical implications of the 10 virgins? Bí èèyàn bá wà nínú ayé tó bá ní àníyàn tí kò gbégbèsè, kò ní débi ògo láyé. Bí èèyàn bá wà nínú ayé tó ní èròǹgbà rere
tí kò gbégbésẹ̀ tẹ̀lé lórí, ó ṣeé ṣe kí èròǹgbà yẹn kó kú mọ́ nínú. Now listen to this. Ẹni tó ya design mọ́tò sínú paper, if engineers does not go into work, if steel engineers does not go into work, if mechanical engineers does not go to work, that beautiful piece, masterpiece on that sheet of paper will continue to be a beautiful sheet on a sheet of paper. It will never materialize to become a reality for people to write it, or for people to see it, or for people to say, okay, I am buying this automobile because it is beautiful. It will continue to be in that paper, becoming a masterpiece in the paper, and nothing is happening to it. Because those who are supposed to go to work did not go to work. You have a beautiful architectural masterpiece in a piece of paper about the house, how beautiful the house is, how the designer, the architect decorated the interior. It will continue to be a dream in that piece of paper until construction engineers go to site and begin to work and begin to put that beautiful piece on the piece of paper and begin to put it up at the structure for people to see. Bẹ́ẹ̀ ló ṣe rí fún ọ̀pọ̀ ènìyàn tó ní èròǹgbà rere láyé tí wọn kò gbégbèsè. Bẹ́ẹ̀ ló ṣe rí fún àwọn tó ní àlá rere nínú láyé tí wọn kò gbégbèsè tọ́. Àlá náà ló ṣe máa jẹ́, reality will not come. Àwọn elóròǹgbà náà bọ́n ṣe máa léròǹgbà ẹni yẹn, tí n bá lówó máa kọ́lé sí VGC, tí n bá lówó máa ṣe báyìí, tí n bá lówó máa ṣe báyìí. Timba. The question is, níjọ́ wo ló máa lówó yẹn? Ẹni tó sọ pé timba lówó. The question becomes, it is only an imagination. It is only an intent of purpose. It is only a dream. It is only a speculation. What step did he take to become successful? What step did he take to make sure his aspirations come into reality? How did he navigate the storm of life to come out of it and become a success story for himself? These are questions you need to ask yourself. You've got good intents. Your mentality is working and telling you what you can do. But the bottom line is, have you been able to take steps? And when you did take steps, when obstacles came, when disappointment came, did you have the ability and the tenacity to retake your steps again? These are questions you need to ask yourself. Lórúkọ Jésù ọ̀run á dá wa láre. Lórúkọ Jésù ayọ̀ wa yóò kún. Lórúkọ Jésù ìlérí yóò ṣẹ fún wa. Wọ́n ní wúndíá mẹ́wàá, ẹ má jẹ́ ká ṣe mistake kan o. Àwọn tẹ́ ẹ ní kò lọ́gbọ́n yẹn, to my understanding, wọ́n lọ́gbọ́n. Àti tí wọ́n lọ́gbọ́n. Àti ìfowópamọ́ mẹ́wẹ̀ẹ̀wá ló parapọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í sọ pé àwọn ń lọ pàdé ọkọ ìyàwó. So let us take it from the point of view wípé àwọn méjèèjì ló láníyàn rẹ̀, àníyàn rẹ̀ pé à ń lọ pàdé ọkọ ìyàwó. They both had good intent. And listen to this, they took steps to it. Because wọ́n gbé àtùpà wọn dání, àtùpà tí wọ́n gbé dání yẹn òróró wà nínú ẹ̀. Nítorí ẹ̀ ló fi lè jò. Bíbélì wá wí pé nígbà tí ọkọ ìyàwó sì pẹ́ dé, listen, ó ní nígbà tí ó pẹ́ dé, ó ní wọ́n sì, oh Jesus, ó ní gbogbo wọn àti tí wọ́n ló gbọ́n àti tí wọ́n ní kò gbọ́n, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ń sùn. Ó pẹ́ dé. Your expectation is not coming as quickly as you want. Your dreams are not becoming reality as quickly as you think. You prayed so hard and things are not working out the way you think they should work out. What do you think will happen to you? How do you think these things will come to pass? Then the question arises. And what is the question? Nígbà tó dẹ̀ ń sáré, nígbà tó dẹ̀ ń gbégbèsè, nígbà tó dẹ̀ léròǹgbà, ṣé n tó dẹ̀ fẹ́, ṣó jáde sí bó ṣe fẹ́? The answer is a no. Bíbélì wá sọ fún wa pé wọ́n wá ń sùn. Àtẹ̀yí tí wọ́n ló gbọ́n, àtẹ̀yí tí wọ́n ní kò gbọ́n. Then let us ask these questions. Ta lọ́kọ ìyàwó tiẹ̀? Kí ló ń dúró dè? Ṣé ìgbéyàwó gidi gangan lọ́kọ ìyàwó ẹ̀? Ṣọmọ bíbí lọ́kọ ìyàwó ẹ̀? Ṣé adé orí lọ́kọ ìyàwó ẹ̀? Ṣé wòsàn lọ́kọ ìyàwó ẹ̀? Ṣàṣeyọrí láyé lọ́kọ ìyàwó ẹ̀? Ṣé kò bọ́ lọ́wọ́ àìsàn àbí bọ́ lọ́wọ́ ogun àbí ègún ìran ní ọkọ ìyàwó tiẹ̀?
ìbéèrè tó bá wà nínú ẹ̀ ni wípé ǹjẹ́ bí ọkọ ìyàwó tiẹ̀ bá wá pẹ́ kó tó dé ṣé wọn náà ní dàbí àwọn mẹ́wàá yẹn tí yóò sùn. àwọn méjèèjì wọn ò jára wọn o. oore kan ṣoṣo tí àwọn márùn yẹn ní ni wípé they had an extra oil. So the Bible said, and when the bridegroom tarried in coming, they all slept. Both the expectedly foolish one and the expectedly wise one. They all slept. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá ní Bíbélì ló sùn o. Bíbélì ò sọ pé márùn tó pọ̀ ló sùn. Àwọn mẹ́wẹ̀ẹ̀wá sùn. Bíbélì wá wípé lójijì ariwo sọ wípé ọkọ ìyàwó ti ń bọ̀ o, ọkọ ìyàwó ti ń bọ̀ o. And the Bible said, àwọn tó ní extra fìtílà, àwọn tó ní extra òróró, wọ́n bẹ̀rẹ̀ sí ń da òróró tó kù sínú fìtílà wọn. Àwọn márùn tó kù wọ́n wá ń sọ wípé ẹ jẹ́ fún wa lóróró. Àwọn tó wá lóróró wá sọ pé kó má bàa ṣaláì tó fẹ́mi àti rẹ, ẹ lọ sókè rere kẹ́ lọ róróró. How strong is your faith? Your waiting period, have you been able to navigate it? Ṣé wọn náà sùn báwọn yẹn náà ṣe sùn? Nínú ìrìn àjò oríire láyé bó bá gbégbèsè sí mẹ́ta síwájú ọ̀tá rẹ́dí àti dẹ́ padà sẹ́yìn lọ́nà mẹ́rin. Our just short one. The question now is, do you have the tenacity? Do you have the ability to start all over again, overcome tribulation and the storm, and move ahead in the course of success of life? Because nothing good comes easy. The Englishman will tell you, the purity of gold is tested in fire. So question will arise. Extra òróró tá a wá ń sọ yìí táwọn yẹn mú dání kí ló ní ṣe kí ló túmọ̀ sí extra òróró yẹn kí lè extra òróró tiẹ̀ ṣé gbàgbọ́ ẹ̀ ni. orí opó kan lọ. láàárọ̀ àbá tó bá kọjá lọ́sàn àbá tó bá wọlé lálẹ́ àbá tó bá lọ bí iṣẹ́ láàárọ̀ àbá obìnrin yẹn ń bẹ̀ bíbélì jẹ́ kó yé wa wípé nígbà tó yá onídàájọ́ dá lẹ́mi kò tilẹ̀ ná ní ọlọ́run lẹ́mi kò bẹ̀rù ènìyàn ọkùnrin máa fi wíwẹ̀ dámilága obìnrin ó máa fi wíwẹ̀ dámilága jẹ́ kí n lọ. sọ fún why the woman was consistent. The woman did not fail. The woman made sure she was able to seek justice and she got it without resting on her oars. Question arises. Kí ni extra òróró tí wọ́n mú dání? Ṣé gbàgbọ́ ni? Kí ni extra òróró tó mú dání? Ṣé sùúrù ni? Kí ni extra òróró tó mú dání? Ṣé forítì ni? Kí ni extra òróró tó mú dání? Ṣé pamọ́ra ni? Kí ni extra òróró tó mú dání? Ṣé your ability to overcome situations and temptations? Your extra oil is a determinant to how far you go. Your extra oil is a determinant to what success you achieve. So you need to ask yourself a question physically. What is your own extra oil? Òróró tiẹ̀ ìkúra tó mú dání kí ni? Hello? It could be in the negative. It could be in the positive. Now listen to this. Ẹlòmíì òróró tó mú dání tó jẹ́ extra ó ní ìṣubú ẹ̀ o. Extra òróró ẹlòmíì ẹ gbàgbé àwọn tí wọ́n ní wọn mú òróró dání. Mo ń sọ̀rọ̀ nípa àwọn tó mú òróró dání. Extra òróró tiẹ̀ ṣé kìí ṣe inú bíbí? Tí ó wàá bá gbogbo ìrìn àjò tó ti tò dáadáa jẹ́. Extra òróró tiẹ̀ ṣé kìí ṣe ìjà? Extra òróró tiẹ̀ ṣé kìí ṣe gbogbo tí Ọlọ́run ní kó má ṣe láyé òun ni wọ́n máa ń ṣe? What is your extra oil? You need to ask yourself a question that what is my extra oil? And how beneficial is my extra oil to my person? What is the impact of my extra oil to my life? Does my extra oil add a value to my being? Or does my extra oil devalue my person? You need to ask yourself. You need to answer it. We need to know where you're coming from. We need to know what you're doing. Because these are questions the Bible left us with. The only celebration the Bible gave us was nígbà tí àwọn márùn tó ní extra òróró tí ọkọ ìyàwó wá dé wọ́n dà sínú òróró wọn wọ́n sì tẹ̀síwájú
wọ́n dẹ̀ bá ọkọ ìyàwó wọlé. Bíbélì jẹ́ kó yé wa wípé nígbà táwọn márùn tó kù máa padà dé, wọ́n ń kanlẹ̀kùn. Ọkọ ìyàwó sọ fún wọn pé ẹ máa lọ nítorí èmi kò mọ̀ rí. Ṣebí táwọn yẹn dẹ̀ dáa. Esther òróró tiẹ̀ ṣé fún ìgbédìde rẹ ni àbí fún ìṣubú rẹ? Esther òróró tiẹ̀ ṣó dẹ̀ lógo nínú tó lè mú ẹ débi ilẹ̀ ìlérí yẹn bí Ọlọ́run ṣe ṣèlérí fún Mósè tó. In the book of Exodus chapter 3, God reaffirmed in the book of Exodus chapter 5. The question here is, síbẹ̀síbẹ̀ Ọlọ́run sọ fún Mósè, èmi ó mú àwọn ènìyàn yìí lọ sí ilẹ̀ Kénáánì, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ̀yin ó sì sin Ọlọ́run lórí òkè náà. Má gbàgbé pé ìlérí yẹn kò ṣẹ lórí Mósè. Ọlọ́run ló dẹ̀ ṣèlérí fún. Ọlọ́run ló búra fún. Síbẹ̀síbẹ̀ Mósè yìí kan náà kò délẹ̀ lérí náà. Kí ni extra òróró Mósè? Ìbínú. So I will ask you a question. What is your extra oil? Will your extra oil lead you to your place of destiny? Or will your extra oil stand as a tool of destruction for your person? You need to ask yourself. And you know the Englishman will tell us something. The greatest injustice a man will do unto himself is to deceive him oneself. Bí gbogbo ènìyàn bá tẹ̀ tó bá tilẹ̀kùn mọ́ rẹ̀ nulẹ̀, ó ní tán rẹ̀ jẹun. Ìwọ tó ní tán rẹ̀ jẹ ni ìwọ tẹ́rì ọkàn ẹ ti kú. Tó yẹ pé tẹ́rì ọkàn ẹ bá dẹ̀ sọ fún ẹgbẹ́ tó ṣe ọ̀dà, wàá máa ní kó gbẹnu sọ̀n, wàá máa ní kó gbẹnu sọ̀n, wàá máa ní kó gbẹnu sọ̀n. Nígbà tó bá yẹ press conscience débi kan, conscience á fi ẹlẹ̀, níjọ́ tó ṣe tó dáa kò ní dáhùn, níjọ́ tó ṣe tí ó dáa kò ní dáhùn. Yóò máa wù ọ́ báyìí because májẹ̀mú kan wà láàrin wa ti conscience ẹ̀, níjọ́ tó bá wọ kòtò ni ó padà lẹ́yìn. Ìbéèrè wa ni wípé ǹjẹ́ o gbọ́dọ̀ sí conscience ẹ lẹ́nu? Ìbéèrè wa ni wípé ṣé o ti suppress conscience ẹ? Sọ̀ni kọrin tó pa mí lẹ́rìn, ó dà pé orin Sọ̀ni gangan lọ́lọ́dún ẹ̀ fún mi láàárọ̀ torí mo ti kọ́kọ́ ṣáájú lẹ́kan. Ó ní mo lẹ́nìkan tí wo mi ò tèmi kórè, òun nìkan lólùbẹ̀wò ilé ayé mi, àti lọ àti bọ̀ mi lọ́wọ́ rẹ ló wà. Bí mo bá ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa lò ń bẹ lẹ́yìn mi. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre. O nídìí láti bẹ ẹ̀rí ọkàn ẹ torí òótọ́ lẹ́rí ọkàn ẹ máa sọ fún ẹ. Ọ̀rẹ́ ẹ lè tàn ẹ jẹ, ẹ̀gbọ́n ẹ lè tàn ẹ jẹ, ọkọ ẹ lè purọ́ fún ẹ o, ìyàwó ẹ lè tàn ẹ, gbogbo ẹni tó súnmọ́ ẹ bóyá nítorí wọ́n rí oore kan gbà lọ́dọ̀ ẹ wọn ò dẹ̀ fẹ́ dọ̀tá ẹ wọ́n lè tàn ẹ, ṣùgbọ́n bó ti kó làmìlaka tó láyé ẹ̀rí ọkàn ẹ ò ní tàn ẹ. Bó ti kó lọ́lá kò fẹ̀ tó láyé ẹ̀rí ọkàn abẹ́ sòtọ̀rọ̀. O lè wá suppress ẹ o, you may suppress your conscience, o lè má jẹ́ kó sọ̀rọ̀ ṣùgbọ́n àkọ́kọ́ sọ fún ẹ wípé n tó ṣe kò bá ìlànà Ọlọ́run mu. You may suppress him tó bá yá ẹ̀rí ọkàn á dẹ̀ fi ẹ lé. Ṣebí níjọ́ tó bá dẹ̀ wọ kòtò ẹ̀rí ọkàn á padà lẹ́yìn. Like the Englishman will say, don't trust anybody. Even in darkness, your shadows leave you. Because you cannot see your shadow in darkness. So even in darkness, your shadow walks away. Lórúkọ Jésù ẹ̀mí mímọ́ kó dá wa láre. Lórúkọ Jésù Ọlọ́run kó fi wá mọ̀nà. Lórúkọ Jésù ìṣúra òróró tí àwa yóò mú dání kò ní já sí ìṣubú, kò ní já sí ìdálẹ́bi, kò ní já sí ikú, kò ní já sí wàhálà àti ìdààmú. Òróró ìkunra tó jẹ́ iyebíye táwa mú dání lórúkọ Jésù ibi ayọ̀ ló máa gbé wa dé. Yóò ṣílẹ̀kùn fún wa. A ó bọ́kọ ìyàwó pé ìyanu ńlá yóò sì ṣẹ. Now listen to this. That is the physical aspect. The spiritual aspect is simple. Òróró ìkunra rẹ̀, your extra oil láti dúró de ọkọ ìyàwó nígbà tí yóò dé. Ìwé Habakkuk orí kejì. The Bible said in the book of Habakkuk chapter 2, the Bible said this prophecy is for an appointed time. Even though it tarries, wait for it, for surely it will come, and it will not fail, for it will surely come. But Bonti, Bíbélì yẹn sọ, only even though it tarries, ó lè pẹ́, ó ní gbígbẹ́ yóò pẹ́, ó wá sọ pé ṣùgbọ́n ní dídé kò ní ṣàìdé. Èròǹgbà àwọn márùn ti bí yẹn ni wípé kí wọ́n débẹ̀, kí wọ́n bọ́kọ ìyàwó, kí wọ́n wọlé. Nígbà tó máa débẹ̀ ọkọ ìyàwó pẹ́ o, òróró tó wá mú dání ò tó. Èròǹgbà àwọn márùn tó kù ni wípé tá a bá débẹ̀ ó mà ṣe é ṣe kí ẹ̀ tá a lọ bá kó mọ̀ má tètè dé, kí la máa ṣe. Ẹ jẹ́ ká mú extra oil dání. Mo fẹ́ sọ Yorùbá kan fún ẹ, ó ní mo sọ fún ẹ ṣáájú lẹ́kan, má gbàgbé pé lóòótọ́ gẹ́gẹ́ bí èròǹgbà wọn,
gẹ́gẹ́ bí èròǹgbà wọn ọkọ ìyàwó pẹ́ o tí wàá gbọ́n tó fọ́ọ̀nì ńgbà tọkọ ìyàwó pẹ́ àtẹni tó móróró dání àtẹni tó móróró dání àwọn mẹ́wẹ̀ẹ̀wá ló sùn. So the terminology telling me that those 5 were stupid, I don't understand. They had intent, they pursued it, but they could not pursue to the end because they had no extra oil. And listen to this, gbogbo atani moto tó bá wá mọ́tò ẹ lọ èpè àtọ̀nà tẹ́pẹ́ bá ti tọ́nà nǹkan kan ló sọ fún ẹ táǹkì ti wà ní reserve. ìyẹn ni wípé márì púpọ̀ kó tó yálé epo kó má bàa fẹsẹ̀ rìn. Hello. Ó dẹ̀ ẹ̀yẹ máa wà ẹ̀jẹ̀ ká tó wà gbàgbé o reserve oníkálukú tó wá yàtọ̀. Àwọn mọ́tò kan 5 litre ní reserve tó bá ti tọ̀nà the next ilé epo kó ṣe kí ni kò yá. Àwọn mọ́tò kan tó bá tọ̀nà láti bí títí dé Mọ́níyà Adébẹ̀ kò ní dákẹ́ ó lè ní 10 litres. Àwọn mọ́tò kan wọ́n ní 20 litres reserve. Àwọn mọ́tò kan wọ́n ní 25 litres reserve. Tí epo wọn bá tọ̀nà ní bágà wọ́n á gbé dé Ìbàdàn gẹ́rẹ́gẹ́ tí mọ́tò yẹn ò ní dákú. What is your reservoir like? How much of your reservoir have you built? How much of your reservoir have you taken care of? Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run á gbé wa ró. Ọlọ́run á dì wá mú. Oore ọ̀fẹ́ Jésù nínú ayé wa yóò bíyà. Ìmọ́lẹ̀ yóò tàn fún wa. Orí wa wà ní gbàbọ̀dẹ̀. Ẹlẹ́dàá wa ò ní kàdúrà. Ní gbogbo ọ̀nà ẹ̀mí mímọ́ yóò jà fún wa. Ní gbogbo ọ̀nà ẹ̀mí mímọ́ yóò tì wá lẹ́yìn. Ní gbogbo ọ̀nà ẹ̀mí mímọ́ yóò bá wa ṣe. The Bible says the glory of the latter shall be greater than the former. Lórúkọ Jésù Ọlọ́run yóò gbé wa ró. Ọlọ́run yóò dì wá mú. Ìwé mímọ́ Psalm sọ pé mo jáde sí wa ní ọ̀nà kan. Mo sá níwájú wa ní ọ̀nà méje. Ní orúkọ Jésù ẹni tá kàn mọ́gi. Ìfẹ́ ọ̀tá lórí wa kò ní ṣẹ. Èròǹgbà Sátánì Ọlọ́run yóò tẹrí ẹ bá. Ọlọ́run yóò mú wa dúró. Ọlọ́run yóò gbé wa ró. Ọlọ́run yóò dìde fún wa. Bí dragoni bá ṣubú lulẹ̀ níwájú àpótí ẹ̀rí. Bí àjàgà Bábílónì bá sì wó. Gbogbo májẹ̀mú àti ìpín ọ̀tá níwájú wa. Olúwa yóò tẹrí ẹ bá lónìí. Ẹ̀mí mímọ́ yóò dì wá lámùrè. Ó ní ọ̀rọ̀ tó tẹnu mi jáde Isaiah 55. Ó ní kí yóò padà sọ́dọ̀ mi lófo. Ó ní ṣùgbọ́n yóò ṣeré nínú tí mo bá rán. Lórúkọ Jésù mo gbàdúrà ní tí òní ẹ̀mí mímọ́ yóò dá wa láre. Ẹ̀mí mímọ́ yóò dùn wá nínú. Ẹ̀mí mímọ́ yóò ràn wá lọ́wọ́. Agbára orí àgbélébù yóò gbé wa ró. Ìmọ́lẹ̀ wa yóò tàn. Ipá òkùnkùn kò ní borí. As we navigate towards the end of this year, heaven will be our protector. The spirit and the power to pray and to pray without ceasing. Heaven will grant to us in the name of Jesus. Ọwọ́ Ọlọ́run yóò wà lára wa. Ìyanu ńlá yóò sì ṣẹ. Orí ọ̀fẹ́ rẹ̀ yóò tó fún wa. Ó ṣe onímájẹ̀mú ayọ̀. Jésù Christ Olúwa wa. We bless God for what he has done. We bless him for what he will do. Àgbà Ọlọ́run gbọ́ pé ní orúkọ Jésù Ọlọ́run yóò dúró tì wá. Àgbà Ọlọ́run gbọ́ pé lábẹ́ àánú ìyanu yóò ṣẹlẹ̀. Àgbà Ọlọ́run gbọ́ pé lórúkọ Jésù yóò mọ odi yí wa ká. Learn to be a prayerful Christian. Don't be a ceremonial Christian. When you become a prayerful Christian, God will lead your battle. Ẹni tó ń fẹ́ torí ẹ̀jà tó ń gan sùn nílé. Ṣé bó dìgbà tó bá jí tó ń tó ṣáájú ogun ẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá fẹ́ ẹni tó ń fẹ́ torí ẹ̀jà tó ń gan ti jí tó ti dìde tó ti nàró. Ẹni tó fẹ́ ṣáájú ogun rẹ̀ á rí pé lè serious. Á dẹ̀ jáde àbàṣà. Don't be a ceremonial Christian. Be a prayerful Christian. Be a powerful Christian. Be a Christian in your words, in your thoughts, and in your deeds. And in due season, when temptation, tribulation, and trials will come, heaven will be able to stand your cause and fight your cause. Lórúkọ Jésù yóò dára fún wa. Inú wa yóò dùn. Ẹ̀mọ́ yóò ràn wá lọ́wọ́. People are believing the pandemic is over. Brothers and sisters, I'm telling you, the pandemic is not over. Heaven will protect us. Amen. We still need to be careful. Yes, everybody's weary. Everybody's tired. The country is in a mess. Fuel increase, no increment in salary. Electricity tariff increase, no increase in source of income. The whole country is in a mess. A whole lot of situation is turning upside down. But we are still praying to God.
And we know God will listen because he's faithful God. Bíbélì wí pé àwọn ènìyàn mi tá ń forúkọ mi pè ó ní bí ogun bá dé sí wọn àbí wàhálà ó ní tí wọ́n bá fi ìmọ̀ ṣọ̀kan ó ní tí wọ́n bá béèrè nǹkan ní orúkọ mi ó lè mi yóò ṣe lórúkọ Jésù Ọlọ́run yóò gbọ́ àdúrà wa. And the Bible said the prayers of the righteous availeth much. Àdúrà onígbàgbọ́ ó ló ń ṣiṣẹ́ òdodo lórúkọ Jésù Ọlọ́run yóò gbọ́ ẹ̀bẹ̀ wa. Orílẹ̀-èdè yóò gba ìtúsílẹ̀ ara yóò tù wá ìyanu ńlá yóò ṣẹ oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa yóò bí sí gbogbo àwa tá ń la ohunkóhun kọjá Ọlọ́run yóò dáwọ́lé wa Ọlọ́run yóò tù wá nínú ẹ̀mí mímọ́ yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù ìfẹ́ ọ̀tá kò ní ṣẹ oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa yóò bí sí gbogbo èròǹgbà wa ní rere lórúkọ Jésù ọ̀run yóò mú ṣẹ. It shall be unto us a new season and heaven will smile on us. I bless God for everybody listening to us. I bless God from everybody who is watching us all over the world. We'll say thank you, and we know God will do the utmost impossible. And in this new week, you will walk in the realm of the glory of God, and new things will fall in line for you in the mighty name of Jesus. I will see you again same time next week on Sunday, when we should start off with another fresh edition of Sunday School Online. I pray for you as you navigate the week. Heaven will bless you, and the hand of God will rest upon you. Stay safe, and God bless you.